ṣíà ní tó ń bẹ́ wí àrá. Let Holy Ghost power possess. Ó sọ ní ìgbà márùn-ún. And you begin to pray in the spirit for 10 minutes. Ó wá máa gbàdúrà ní ti àárọ̀ ti ẹ̀mí fún ìṣẹ́jú mẹ́ta. So get set. It's an Holy Ghost night. Àṣálẹ̀ ti ẹ̀mí mímọ́. For the second time. Fún ìgbà kejì. I prophesy. Ó sọ tẹ́lẹ̀. A baptism of Holy Ghost fire. Ìbọnmi ti ilé ẹ̀mí mímọ́. Upon your prayer life and your destiny and lórí your family. Lórí àjọ̀mọ́ rẹ, ìgbé ayé ẹ̀mí ti àdúrà. And your life in its entirety. Àti ayé rẹ ní gbogbo rẹ. If your aim ever like thunder. Tó wá ṣe àmì tó dán bí àrá. Receive the immersion of Holy Ghost. Ìgbà ìbọn ní kí ẹ̀mí.